ìròyìn ní sókí ṣáájú ẹgbọ́ kókó tó wà nínú gàrí ìjẹ̀bú èyí ta bù wá fún yín mu. Ìjọba ti fi òfin de títa àgbo amúpọ́nrànlé èyí tí ṣokùnfà ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹlẹ́rìí burúkú ni ó ṣe ṣe káwọn àlùjọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ó gbé àpótí ìbò tiwọn o ní ọdún 2023. Ọwọ́ tẹ arábìnrin ẹni ọdún 24 èyí tó fi orí burúkú ṣoṣe kú pa àwọn ọmọ bíbí inú rẹ̀ mẹ́fà lórí ìbùsùn wọn. Ẹ̀gbọ́n ròyìn àfẹnìlẹ́yìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba orílẹ̀-èdè yìí ti fi òfin tuntun de títa àgbo amúpọ́nrànlé o èyí tí ṣokùnfà ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìgbésẹ̀ ọ̀hún kò sẹ́yìn bí àwọn ọmọ pọ̀ bí ọ̀sán ṣe lùgbòrò pa pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára. Kódà gan, ìjọba ti gbé àwọn olùmọ̀gbọ́ òjijì dìde o láti rí wípé àgbo amúpọ́nrànlé ní orílẹ̀-èdè wa Nàìjíríà ó di ohun àfìsẹ́yìn èyí tí eégún fi sọ. Ó ṣe ṣe o kí àwọn àlùjọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà gbà kó tí ìbò tiwọn ní ọdún 2023. Adarí àwọn àlùjọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún ọ̀gbẹ́ni Mínàlì Jenus ló ṣàlàyé pé àwọn àlùjọ náà ní fi ojúre wo ẹnikẹ́ni èyí tó bá ń gbìyànjú àti fowó ràbò tàbí wùwà mọ̀gòmọ́gó nídìí ètò ìbò ní ọdún 2023. Ọwọ́ tẹ arábìnrin ẹni ọdún 24 èyí tó fi iṣó burúkú ṣe kú pa àwọn bíbí inú rẹ̀ mẹ́fà lórí ìbùsùn wọn o. Ọ̀kan lára àwọn olófòfo orílẹ̀-èdè wa Nàìjíríà èyí ni ìyá àfin bojúrí ìlú ṣàlàyé pé ọmọbìnrin ọ̀hún ìlú fi ẹyin ṣíṣe kírèètì mẹ́ta jẹ ẹ̀wà tí ò jiná lọ́gàn tí ò rú àná léè tó sì fa iṣó burúkú burúkú èyí tó fi ṣe kú pa àwọn ọmọ bíbí inú rẹ̀ lórí ìbùsùn wọn. Ìlókè tó kò ní dùn kó pọ̀ kó tún wá pẹ́ sókè báyìí ni ọbẹ̀ ọdún kékèké ní ọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí abilẹ̀ tí ìtójúbọ́lé ní orúkọ tèmi ẹ̀kọ́ gbígbóná sí ògún ba ẹ̀mọ́ ọ̀yọ́ mi.